Ire lóde tòní o. Okikiola mode aláràgbà idà. Venerable Olùrántí Ọ̀dẹ́wálé Samuel ló rán mi wá o. Olókìkíọlá Akewi Olohunadun gbéra ńlẹ̀ òdìdé. Wá lọ bá mi koríki ilé àwọn bàbá tó bí mi lọ́mọ. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá ń bẹ níbẹ̀ ẹ mọ sáàfìrà. Ẹ wá sanwó ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n gbé ń jẹ kàkan tó mú kọyàn kan lé. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ́ ò gbé. Mi bá kíkanjú ló ń gbélé bàbá tó bí yín lọ́mọ. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ làsọdògbòmọ̀ṣọ́. Mo ní ògbómọjúgun ògbó ṣẹ́gi ògbó èṣù tí jiyàn. Ògbó èrè wọn sì máa dọ́ọ̀lẹ́lẹ̀. Ògbólógbò níbi wọ́n gbé ń jẹ kàkan tó mú kọyàn kan lé. Dùndún fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra náà fi l'Ògbómọ̀ṣọ́ délé wí. Ó délé ọ̀rọ̀ fóògùn. Ẹ mọ̀ pọ́gùn ló lọ́jọ́ kan pọ́jú lé bàbá tó bí yín lọ́mọ orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ǹlẹ́ ọmọ wọn l'Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin lọ tún lọ máa gbé bí mọ́nú o. Ajílété ń ṣe bí ààyò. Ó ń ṣe bí ààyò. Olúwo Òkúmọ́lá nìyí. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́mọdé ilẹ̀ dógún owó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Mo pé ẹ mọ́ gbóhùn ẹnu mi. Mo níbi apẹ̀rin sí nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Mèbó náà pé lókè elérin. Ibi apẹ̀fọ̀n sí ni wọ́n pè nísàlẹ̀ àfọ̀n. Ibi àpárá sí. Mèbó náà pè nísàlẹ̀ ara. Ibi apakátá sí ni wọ́n pè lókè he akátá. Ibi apàgbọ̀nrín sí ni wọ́n pè lókè àgbọ̀nrín. Ibi apọ̀fàfà sí ni wọ́n pè ní mọ́sífà. Mo ní ẹ mọ́ gbóhùn ẹnu mi o. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ mo dé sí yín lọ́rùn káàtì lọ. Mo pé bí wọ́n gbé jagunjagun tó borí ẹlẹ́mọ̀ṣọ́ wálé sí mi bóun náà pè lọ́jà ajagun nílé bàbá tó bí yín lọ́mọ. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ làsọdògbòmọ̀ṣọ́ ń jọ ọjọ́ sí i. Mo pé o. Ògbómọ̀ṣọ́ lọ́mọ ajílété ọmọ afọjọ́ gbogbo dára bí ègbìn. Ogun òjàjàjà kókó wọn lọ níran bàbá tó bí yín lọ́mọ bèbí sí àkíní wọ́n ń ṣe nílé àwọn bàbá ẹ̀yìn. Mo pé o. Ẹ̀yin lọ máa fàgbọ́dà bí èso ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n gbé ń jẹ kàkan tó mú kanyangan. Okikiola Akewi Olohunadun lèmi jẹ́ ire ní mọ̀ ògún ni mi ò hò ọmọ abúlé ìṣòwò.